Odùduwà tí ń bá wọn tẹ̀sìn mùsùlùmí ọjọ́ pẹ́ kò sì sédè àìyedè láàrin mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé ìgbà tẹ́lẹ́sìn kìrìsìtẹ́nì náà sì tún dé àtẹlẹ́sìn mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé àtẹlẹ́sìn kìrìsìtẹ́nì wọ́n ń bára wọn ṣe wọn ò bára wọn jà bẹ́ẹ̀ sì ni wọn ò bára wọn ta. kò ṣe wípé kò sí èdè àìyedè rárá ṣùgbọ́n ọmọ káàárọ̀ òjíire kò jẹ́ bẹ́ẹ̀ nìkan jàjà bó lè yá kó ya lẹ́yìn tá a ti ṣàbáyọrí sí bó dàmí lọ́gùnù mo fọ́ lẹ́yìn kò wá sí ìdílé kan ní ilẹ̀ ọmọ Oòduà tí kò ní apá kan mùsùlùmí apá kan kìrìsìtẹ́nì ẹ̀sìn wo ni yóò wá rún ẹni lọ́pọ̀ ọmọ yẹn níbí a kì í mú ohun rere kankan bọ̀ nínú bó dàmí lọ́gùnù ló kọ́ wa lọ́gbọ́n. ìṣèbáwá la dọ́gbọ́n máa ká lọ ìjà mi dojú ọ̀nà àwa la sọ wípé mọ̀jàmọ̀sá la fi máa kíkan ni àti ẹ̀tún ní òrìṣà bó o lè gbè mí ṣe mí bó o ti bá mi kò tiẹ̀ tí ì sí oògùn kankan tẹ́nìkan dànù débi ẹnìkan yóò fẹ́ nìkan lẹ́yìn kí la wá ń fà ní wàhálà ẹ fúnra o. owú jíjẹ ohun ìlara ló dàbí ẹni ń fa wàhálà yìí o a sì ti mọ̀ wípé ìjà ìlara kì í tọ́ bọ̀rọ̀ ọmọ káàárọ̀ òjíire a ṣe wá pọ̀dọ̀ fi orí wa wálé bí wọ́n bá ń tàn ọ́ sì má tanra rẹ̀ a kì í ṣara wọn òjò tó rọ̀ ló kẹ́yẹ lépọ̀ má dìyẹ ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá di ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ ọgbọ́n ló gbà ó ọgbọ́n tó sì wà ní kò nílò àwáká àfi tá a bá fẹ́ lò ó ló kù. nígbà láíláí Àfọ̀njá kò gba ìmọ̀ràn Ṣọlágbẹrú Láálímì fi ráyè wọ̀ wá láàrin ṣebí mùsùlùmí Láálímì mùsùlùmí ni Ṣọlágbẹrú ṣùgbọ́n Ṣọlágbẹrú rí ọjọ́ iwájú ó sì gba Àfọ̀njá ní ìmọ̀ràn tí yóò ṣe ọmọ Oòduà láǹfààní lọ́jọ́ iwájú àìgbàmọ̀ràn Ṣọlágbẹrú ló kó bá Àfọ̀njá tí a kò sì tí ì bọ́nú rẹ̀ di báyìí ọpẹ́lọpẹ́ Olúyọ̀lé Ìbàdàn tọ́lọ́run fún lọ́gbọ́n tó fi mú ẹnu ọmọ Oòduà kò ní Òṣogbo àti odò Ọ̀tìn níbi tí àwọn oníhìlàhílò ti ṣèwé agbéjẹmọ́wọ́ ẹ fura ọgbọ́n ló gbà. ọgbọ́n yìí ni ò jẹ́ abáwọn jagun abẹ́lé ìjọ́sí tí ó fi jẹ́ wípé ọ̀rẹ́ ni wọ́n ti so ewé agbéjẹ́mọ́wọ́ ọgbọ́n yìí kan náà la fi ṣe ti Abíọ́lá tí ó fi wá jẹ́ wípé Olúméjì ló padà wá dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn irúkèrúdò Babangida àti Abacha. ọkùnrin rẹ́jò obìnrin pa ṣèbí kẹjọ má ti sá lọ. bẹ́ẹ̀ni. ló dífá fún Olú kan tó gbàjọba tí ìkejì sì mú sùúrù bá àbá wá ní jẹ́ kí ohun tá a fẹ́ gbẹ̀rún ọdún kọjọ wọmi ní ìṣẹ́jú kan ojú lalákàn fi ń ṣọ́rí ká ti bí ìṣáná kí èso ọ̀gùn. kí ni ká ṣe. ọmọ káàárọ̀ òjíire kì í ṣọ̀tá àlejò níṣẹ́ la máa ń gbà wọ́n mọ́ra ṣùgbọ́n o ká mọ̀ wá fira wa gégùn ọmọ Oòduà tí kì í gbonílé bí ò ṣàjèjì. ká má rí. bí ẹ bá ń gbọ́ wípé àwọn kan ń ṣe ìpàdé ìjà rúkèrúdò ẹ fi tó àwọn aláṣẹ ìlú létí. ohun tí ń wí ni wípé bẹ́ẹ̀ bá ń gbọ́ pé àwọn kan ṣe pàjápàdé ìjà rúkèrúdò ẹ dákun fi táwọn aláṣẹ ìlú létí. ẹ fura sí àlejò kálejò tó bá rìn gbèrègbèrè kiri. àlejò kálejò kan kò gbọdọ̀ wọ abẹ́ òrùlé kan sùn láì ṣe wípé a mọ orísun rẹ̀ ẹ wo àwọn ẹrù tí ń wọnú ìlú ibì kan ni wọ́n ṣà ń já a sí. bí àjèjì kan bá ń ṣe ìpàdé bòńkẹ́lẹ́ ẹ fi tó àwọn aláṣẹ ìlú létí. tàbí bí àwọn àjòjì kan máa ṣèpàdé bòńkẹ́lẹ́ ẹ dákun fi táwọn aláṣẹ ìlú létí. bí ọmọ aráàlú bá wá ń parapọ̀ pẹ̀lú àlejò tí a kò mọ orísun wọn ẹ pe àwọn tí yín tí ń bá wọn darapọ̀ kẹ́ ẹ tẹ̀ wọ́n nínú wò láti mọ ohun tí ń lọ láàrin wọn. kóńkó jábélé kò ran ọ̀rọ̀ wa nílẹ̀ yìí o àfi ká fọwọ́sowọ́pọ̀ èrò bámúbámú ni mo yó bí o mọ̀ bẹ́ẹ̀ lòmí ò tí ì jẹ àkóbá ni yóò fi bí o. ìjà ló dé lórí dòwe ṣebí a ti ń ṣẹ̀sìn tẹ́lẹ̀ wá. eléyìí ti wá kọjá ìsìn o àbẹ̀wò ni ti bẹ́rìbẹ́rì àti rẹ́rùnrẹ́rùn. ó sú wa o. ọmọ Oòduà dáyé púpọ̀ lórí ẹ̀mí ọmọ ènìyàn. wọ́n ò fẹ̀mí ènìyàn ṣeré wọ́n ò fẹ̀mí ènìyàn tàfàlà. àwọn tí ń rẹ́ ọmọ ènìyàn lọ́rùn nítorí ẹ̀sìn kò gbọ́dọ̀ jẹ́ agbẹnusọ fójúlówó ọmọlúàbí ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ mùsùlùmí. bákan náà ni bó o bá ọ pa bó o bá ọ bù lẹ́sẹ̀ kì í ṣojúlówó agbẹnusọ fún ojúlówó ọmọlúàbí ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ kìrìsìtẹ́nì. bó bá wá jẹ́ bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ àyíká àwọn tó fẹ́ ráríwọ̀ wá láàárín yìí ó fẹ́ sọ wá dohun tí a kò kì í ṣe àtohun tí a kò jẹ́
ọmọ Odùduwà ẹ ronú, ọmọ káàárọ̀ oòjíire ẹ sọjí, ọmọlúàbí ẹ tají, ẹ mọ́ sàsùnpara, ẹ mọ́ sàsùnpìyè má o. ẹ fura, ìfura ló